Bismillah Rahman Rahim. Dr. President P. Alafia. Oh, and get him on his own. Tala kubaya kuwa lanu waba. Ewenja. Ewe aje. Ewenja. I wanna meet up with you, me no jadi wa. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah ruwaba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah agba idaniyo, Allah to wada, zalo dendro. Eyito ni kawa mafe weda la denfida. Iwan shalo ni kokoro kogo emine niyo. Wasikuru ni wanina zemogu. Tiwa ewe je o be eyi to da fun wa la de gojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gogo e data hori iwo lo ba ta npa se lodo re anbe o buwa ti ni afani lati ma gbo mi ni oni ati lati ma wu mi oruko mi na ni Dr. Mutio lati bu ita yi ma se wi nje. Fun gbogbo eyin ti e ba mo mi ti e ba se join channel yi ni ori eto yi a ma so nipa asirawo eda a ma so nipa asirewe ati egbo a ma so nipa ituma ala oloko ojokan e ma gbagbe lati subscribe sori eto yi for more updates and make sure that you click the notification bell so pele to le ma notify wa lo ti a ba ti wa ni oye yi e wa ri mo wa n fi asi pe mo fi n ki okunrin nu wa mo fi n ki obirin wa mo fi n ki omode wa mo fi n ki agbalagba wa gbogbo awa ti a je o subscriber si ori eto yi ta ti wa n bayi ti pe te ti follow mi mo ki wa lọkun ojo kan gbogbo eyin ti e n comment gbogbo eyin ti e n like ati te n share video wa lọkun ojo kan ati gbogbo eyin ti e n pe ibanujẹ o kere o tobi ko ni kan eni kọọkan yin bí mo ṣe fẹ́ kó rí fún yín kó rí bẹ́ẹ̀ fún mi náà retí dáadáa aburúkọ kan ò ní ṣe wá pẹ̀lú àṣẹ ọlọ́run àwa ni a lè kí ọ̀tá ni agbára ọlọ́run ẹ rí ní òní mo mú iṣẹ́ kan wá àmọ́ kó tó di pé mo lọ sí orí iṣẹ́ náà màá ní láti bá wa sọ àwọn ọ̀rọ̀ kan ní ọlọ́kan òjò kan ẹ rí topic tí mo wá fún wa ní òní òní bí a ṣe máa lo Psalm 136 verse 1-4 fún iṣẹ́ àánú tó dájú. Gbogbo àwa Christian ti ya wà ní orí ètò yìí ẹ ti máa mọ nǹkan tí mò ń sọ pàápàá jùlọ ẹyin tí ẹ jẹ pastors àti ẹyin ọmọ ìjọ ẹ máa understand nǹkan tí mo sọ bí kò bá ti yé àwa ta jẹ mùsùlùmí àṣírí pọ̀ nílé ayé ta wà yìí olúkálùkù ló sì mọ̀ bí wọ́n ṣe ń lò ó. Ẹ rí kó tó di pé mo tún wá mú ẹnu ba tọ́pìkì náà lẹ́ẹ̀kan sí náà ni pé advice mo fẹ́ wa náà ní òní náà pé ẹ má jẹ́ ká máa fira wa sílẹ̀ ẹ jẹ́ ká ẹ má máa jẹ́ kí a fi ara wa sílẹ̀ tó bá jẹ́ pé iṣẹ́ asẹ́ta kékeré kan ló mọ̀ gẹ́gẹ́ bí gbogbo àwọn èyí tí mo ti sọ látẹ̀yìn ẹ jẹ́ ká gbìyànjú ká máa ṣe mi ò lórí kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín lórí ẹ̀ àmọ́ orí mi mọ̀ pé ọwọ́ ọlọ́ọ̀bà ni ó wà ọwọ́ ọlọ́run ọba ni ó wà iṣẹ́ asẹ́ta ìgbà míì nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí mi rí èyí máa fi ń sọ̀rọ̀ ní orí ètò yìí bẹ́ẹ̀ wọ́n ní lówelówe ni ìlú àdédégbò ọlọ́gbọ́n ló lè jò ọ̀mọ̀ràn ló lè mọ̀ tí a bá dẹ̀ gbóyán sínú epo inú ewé tí a ṣe ọ̀bẹ sínú epo ẹ̀pà ẹni tí ó yóò yo ẹni tí kò ní yó asẹ́ta agbélépọ̀ta ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí a mọ̀ lò dáadáa ìgbà míì ṣe rí ilé ayé ta wà yìí ọlọ́ọ̀ba kì í ṣe ọba ìka ìgbà míì ọlọ́ọ̀ba a fẹ́ ká mọ̀ pé òun wà òun fi agbára sínú nǹkan kan a wá fi nǹkan yẹn a fi kan ẹ̀dá kó lè ba mọ̀ wípé ní yes òun wà gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ mọ̀ ń sọ wípé ní àánú àwọn nǹkan tí ẹ máa ń ṣe mí nígbà míì ìjọba sọ pé wọ́n mú àjẹ níbì kan tó bá ń lé òkúta fún wọn ilé òkúta fún ẹlẹ́yẹ àánú àwọn ẹlòmíì máa ń ṣe mí wọ́n máa ń ṣe mí gan-an gbogbo àwọn tí ẹ rí yìí ìránṣẹ́ kan náà làwọn náà jẹ́ ìránṣẹ́ kan náà ni wọ́n jẹ́ àwọn tó ní èṣù
awon to ni ton bo ikun ton bo odu nkan te yin ba mo ni ke mo nkan te ba mo ni ke mo e mo precise won nkan te mi mo ni mo mo nkan te mo ni te ba mo ni e mo te ba awon to ba n bo isu pe a ori awon elebo nkan kan nkan te ba mo ni mo nkan ta awon mo ni won se ye fun won le iranse kan la won na je iranse kan o ni won je ona ti wo ba gbe ewi ati gba o ni yo mo jeri si nkan ti ba se waju eri oro aseta sisi oro keyan ma lo nkan bi agbele po tan aseta ti won fi so ko da o da gege mo fi si apojuwe eni ton ta eran o wa su eran mole o ni awon ajaru sisi pa to wa su eran yen mole o fe pa eran yen determination ni pe o fe pa eran yi o wa so mole o gbe omi kana eran e wa ni egbe omi to gbe kana se mo pe ni eran yi o mo nkan ta fe fi omi si awon aja bi merin si marun won ti to siwaju eni to fe pa eran ni jina won jina si die won joko kini awon aja na reti nkan ti awon aja reti ni pe won ti mo nkan ti eni to fe pa eran yi won ti mo nkan to fe si eran nikan lo je innocent laarin won ti o mo nkan ti won fe fi ohun si eni to fe pa eran mo nkan to fe fi omi gbona si eran mo nkan to fe fi omi gbona si awon aja na mo nkan to fe fi omi gbona si oro yi wa dabi eni ti o mo nkan kan to wa laarin awon oga won fe saburu si e o mo won fe se nkan ti o da si e o mo awon aja won reti ki eni to fe peran ko pa kawon le ba ri igunje eran o de mo pa arin ota ni ohun wa seri ti a ba n lo agbelepota aseta dada agbelepota aseta a le ma mo ni awon baba won fi po wipe ipari agbelepota ko mo iye ni to n pa lojumo ko digba teyan ba ku elomii anu ma n se mi eni de ma n pa mi gba mi te wa so pe awon fi nikan da won laamu ota lo je sawon awon fe lo aseta oku danu ti o ba ti wa ku wa ni seyin osise ori be wallahi ori be aseta lilo sara o ni ibi to n gba asise bẹẹni igba mi aseta a mo gbori ota yin a mo gba fun yin to fi n je pe igba mi te ba n ba eyan ja igba ile a mo a ninu lọlọrun wa a mo kẹyin gan aye ti mo si mo baje wallahi bẹẹni a wa nisisi imuyan lọta o gba ọgbọn imuyan lọta o gba ọgbọn kódà nígbà mi to ba muyan lọta to ba jẹ nikan to n lo aseta gidi ti ẹni yẹn ba debi ti won ti n da ifa tabi o lo ye nkan wo to ba pade alawo re gidi tan ba da fa wa ni ẹni bẹ́ẹ̀ to n ba ja ma dan wo o jina si ma dan wo gba mi o dẹ́lẹ̀ debo mi nkan so pe ni ẹnikan wa to n gba kadara ẹ to n lo kadara ẹ gidi bẹ́ẹ̀ni ẹni to ba gbona danu aseta to ba ti dẹyan ba ti n ba ija won le ma ri si pe o n lo kadara ẹ bẹ́ẹ̀ni o lo ni o gba lọ́nà aburu olúfowó ara ìsirẹ̀ àrùn kan máa ń se mí gba mi tẹ́lẹ̀mí bá sọ pé òun si aṣẹ́ta òun si tẹ̀sùbà kan lásán fi ń pọn lásán fi ń ya òun fa tẹ̀sùbà aṣọ ń pọn aṣọ ìyá òun páyẹ̀ ń bàjẹ́ nìyẹn àṣàṣì tó ń sa ẹni tó ń sà sí ni títí ń bá ẹ̀yẹn a nísìsiyìí la gbàrọ̀ lọ́hùn a nísìsiyìí ayé ò fa tẹ̀sùbà wọ́n fi mọ pọn lásán mọ́ mo lè má àmọ́ alhamdulillah mo dúpẹ́ fọlọ́hún tí ẹ̀mí bá sì ń bẹ ìrètí ń bẹ ni ẹ jẹ́ kí a jẹ́ nìkan tó jẹ́ pé a dún mọ́ aṣẹ́ta lílo dáadáa ọ̀nà tí aṣẹ́ta máa fi ń gbà ṣiṣẹ́ ó pọ̀ gẹ́gẹ́ bí mo sì máa ń ṣàlàyé fún wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣe aṣẹ́ta dẹ̀ ni kì í ṣe nǹkan tí ó wọ́n mo á tún fẹ́ mú ètò kan wá sí orí ètò ní òní tí mo fẹ́ kí ó jẹ́ kó tó máa jẹ́ àǹfààní fún gbogbo wa kó máa jẹ́ àǹfààní kí ni ètò náà tí mo fẹ́ mú wá òun náà ni pé máa fi nọ́mbà mi kalẹ̀ torí a ti kọ́kọ́ dá whatsapp group kan sílẹ̀ tẹ́lẹ̀ tá à ń sọ̀rọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ tí bìlíf àwọn tó wà bẹ́ẹ̀ ni pé bóyá kí bí mo ṣe ń fi nkanlẹ̀ di orí youtube àìké tó mọ̀ fi nkanlẹ̀ privately níbẹ̀ náà kò rí bẹ́ẹ̀ nǹkan tá a dálẹ̀ fún gbà ni pé determination ni pé every question ni ká máa dáhùn torí pé general nínú whatsapp mi generally tí àwọn ìbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbà mí ò lè pẹ́ kí tó reply torí mo máa fọjọ́ kanlẹ̀ láti reply àwọn èèyàn ẹ wá rí èyí tá a wá dá group lẹ̀ question àwọn èèyàn bá bèrè nbẹ̀ mo máa tètè ya mi lára láti dáhùn ju pé ẹ sọ̀rọ̀ sí ẹ bá mi sọ̀rọ̀ personal bẹ́ẹ̀ tó bá yẹ pé ọ̀rọ̀ kan tó yẹ pé ó wà confidential ẹ right láti bá mi sọ ní orí inbox mi privately ẹ wá rí ìdí èyí à ní sọ àní máa mú topic yẹn wá lórí youtube nǹkan tẹ́mi tó wá rò ni pé
awon to wa nbe won fi ara pa mo pe yato ma je ki so wa je ki so ko bayi se understand se wa ri ni asiko yi ma wa mu number mi kan kale teni ma ko bi sun bi e ti e ba nfe topic kan ka treat bi e ta ba mo a so yi ta ba mo a ni so boya nkan kan le nwa ni o ejo e so ro nkan bayi fun wa o e so ro nkan bayi fun wa o e advice wa lori nkan bayi o nkan ta ba mo ma so yi ta ba mo immediately na ni ya so bi a kini o e ma ni suru e ka na gba research lori e tori olooba nikan ni oba ti o pe tan ntona fi ju wa lo na niyan a ma kiyesi te ba pe mi te ba ni e nbere ogun omo yawu mi o ni dan lohun te ba pe mi te ba le nbere oka amudo mi o ni dan lohun bi aye se po to nsin elomi se to nwa awon ogun kan ba ikiri oka amudo ti obirin tobirin kan ja si okunrin ami tobirin bi mewa nja sokunrin kan lodun ta wa yi laye ta wa ise tori ta wa yi elomi se to nwa ilu kan be but ma bi pe awon keke ni ma damian lo mi le pe mi a ba bi pe mo ni mo ma si down we e je ka tun pa yen ti ke pe mi ke le nbe e nfe oka mi o ni down ta be pe mi nikan seyin e fe baye eje mi o mo si so nkan ti mo le advise bet lori nkan mi e le pe mi sori 08029484696 o na ni on display ju screen yi fun anfani gbogbo wa e wa ri gege bi oro ti mo fe ba so ni oni o na ni ise anu bi a se ma lo Psalm 136 verse 1 to 4 fun ise anu to daju ati ma sise ati se daadari te ba ke si mi wo kankan mi o gbewe o to gbun ba so ti mo ba ti se daada mo ma apostle ni gbe and say mo le ti mo ba bi mi ni gbe mo le so be nkan ti mo ba ti se daada to pe oye kokan lakun lo kan mo wa la ma nse mo wa le ko sinu we ke fi ba soro egba mi wa to pe ti ma nbo wa si lati wa soro gan bayi topic ti mo fe wa treat le ni o yato si nkan mo wa le ni beti eleyi to wa so kan bi le ni mo ni ki so ko ti pe mo gbagbe e ma je ki n paro kan fun yin ma olo ba nbo gba mi ise mi temi gan ba fe si ti ma fe si boya enikan be mi se kan so ni ise wo le se fun ru nkan bayi o emi na to ma tun YouTube mi wo pia mo ti soro npa kan ni je ki n lo tun gbo ebe maton don lo so use maton gbo lori nkan ti mo so e wa ri eyi ti mo mu wa fun wa leni ti mo fe so tele run na ni irawo nipa nje awon irawo to le fera won akoko kini ilana ti o ye ki gbogbo irawo meteta kan ma follow irawo merin kan ma follow tori igba mi awon elomi a pe mi wa ni se irawo afefe ti irawo afefe le fera won tun ba ni be ni won ni beta won ti gbo pe irawo afefe ibinu o le fe irawo afefe ibinu emi o ti gbo ri ninu astrology tabi nu numerology pe irawo kan wa afefe ibinu afefe won ni ki ibinu o sa afefe ti ki ibinu o si afefe ti ki ibinu be ton ma binu re pe emi o mo npa yen mo o nkan ti mo so ni mo ba nso yen mo se je liberance yawo mi na libra ni se awa compatible ni se ri nkan ti mo ko fe ko ye wa ni mo de ma tin so bu gba ko nkan ma lo gba time le ni o na ni pe ti e ba wo astrology ti irawo won ti ko ba compatible boya irawo ye pe ati irawo mi irawo mi ati irawo na ninu astrology ti ba ni won le fera won te ba lo wo numerology won le fera won beti klokan le waye o ke nsin bi apere iwo to je irawo na lobirin gba ti won wo akose jaye igbesi aye e won fun oni onka 7 en to wa je irawo oke irawo na to bi ba je irawo na to wa je fun oni onka 7 ninu astrology ti won ba ni won wa compatible ninu numerology ti ba so pe ni irawo ina 7 ni number to gbe wale aye ki irawo omi lokunrin ti wo fefe won wa je omi won wa ni ele fera yin be ngba ta wa se onka kadara ti on gbe wale aye won wa mu boya bi 4 ni kadara e se mo pe ni kadara to bin yin oju ti okunrin yin lo so ta ba ro meji po o fun wa ni 11 that is 7 8 9 10 11 11 yin wa fi tumo nkan fun relationship to wa laarin eyin mejeji nje le gbe kilo ma sele kini nkan ti e ma yera fun kini nkan ti e ma kilo nkan to ma sele ninu igbesi aye yi won le fi wo be nkan to wa niyan so won wa so pe irawo binu emi mo kan atekun binu emi mo n ti mo mo o na ni mo so fun yin e wa ri ni oni ibi ti mo fe ya si tele niyan be ti mo ti wa kuro nbe ni mo fe soro nipa ise anu pa si ma mu Psalm 136 verse 1 to 4 fun ise anu to daju anu polisi si o anu polisi si e je ka ma toro nkan ti ya ba nfe
kama toron kata ma fe elomi o toro okiki de o ba lo be ni okiki a ma pa yan okiki a si ma la yan okiki nkan ti mo be ojula yi ni okiki ke ma sisi okiki okiki a ma pa yan okiki a ma la yan wo to ma toro okiki ti o ba si adua si dada to ba lo okiki o le ma tele o le ma tele wa kan mo eni ko ni so se pe ti e ba ni ye wo to nfe si anu si anu te ba tin se si anu e je ka ma fe nora wa so nkan to ba wu wa a kan ti si anu e ri si anu kan e se e nwe e wa so pe si anu yi a o daju lo le yen nkan fun mi ni 3000 boya nkan da ye fun ju be lo e je ka sa anu e sa fun ni si anu e je ka ma ko nkan ta fe ele ti ma mu a fun ale ni e je ka lo la penapu to ba pon dada penapu to ba pon dada e je ka make sure pe penapu to dun ni bawo la si ma penapu to dun ibi di eyan je ka fi kan to ba dun ibe lati ma mu o ma dun lenu wa tabi ka kan ni a le test e o ka kan ra fi ka fi gi ka kan basa pe basa le test e e to basa dun ni o de se kekere e wa je ka wa joy tabi lux meje joy tabi lux meje e je ka ge ori penapu yi ko ma ka ma je ge laarin o tori a fe se bi abo ni ko le ba gba nkan ta fe ko sile e wa je ka ri inu e gbogbo ita jade inu eyan jije ni mi ma nje ni mo ma nje ni tabi gba mi ma se bayi pe mo ma se ngba mi omi ti mo ba yo ti mo ba ri ma wa fun omi e si bi kan omi eyan ma wa toju e pamo tabi ke nje o da ka toju omi e die pamo tori a fi po ose yi ti a ba lo ko so ta ba ti wa ri penapu ita ti ya inu e to ti fe dada awon lot yi e je ka bo gbe po re ka wa ko sinu mejeje ka ko sinu penapu yen e je ka lo wa ibi ti awon yan gba dada ojo ona ton gba dada e je ka gbe ibe kise na ka gbe arin ibi ti awon yan gba o e gbe ta awon yan gba yen a le gbe ibe ko jin ka wa gbe penapu ibonu e e je ka fi deri e de e je ka fi yepe si legbegbe legbegbe ko mo da sinu e ka da yepe bo tabi nigba ti a ba ti fe gbe sinu koto yen ka fi bi pin ka fi de deri yen mo dada ki nkan ma fi da sinu yepe ko mo fi da sinu penapu yen ta ba ti wa de ta ti ori mole ojo meje lo fe lonu le yi gbogbo ana la mo bi a se nka ojo o da mi loju pe a mo gbogbo awa ti a ti follow eto mi lo lati jo yi gbogbo wa ni a mo bi a se follow ojo ti o ba ti di ta ba ni ojo Monday ni a se ta ba se lodo Monday ni ago 12 osan o di ojo Tuesday ago 12 osan ko tun pojo kan so to fi je wa pe ta ba se lodo Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday. On the Monday, ojo kejo ni the time ta se ko to pe ojo meje. Ba ti wa ojo meje yen the time yen ti ka lo. Ta ba ti wo. Penapu nu e yi e je ka ko si inu odo, e je ka wa gun. E je ka gun dada. To ba ti gun, to ba ye pe ose yen le, e je ka gun. Omi ta mi pamọ yen je ka ko si ka fi po. Ti o ba le, e je ka lo be. Ta ba ti wa gun tan, akiyesi ẹ dakun ẹ wa binu ti mo se mistake nbẹ o na ni pe ti a ba ti ri inu penapu yẹn ta ti da ọsẹ yẹn sinu ẹ a wa jẹ ka ka psalm 136 verse 1 to 4 nigba meje ka ka sinu ẹ ta ba ti ka sinu ẹ ji ka tọrọ nkan ta n fẹ to anu ni mo n fẹ o bẹẹ ni ki ma ri o bẹẹ ni ko se ma ri fun mi o kọmọde ma saanu mi agbalagba ma saanu mi ki onile ibi ti mi o gbin si ki gele wu nbẹ kẹ ma saduwa bo ba se gbin si ọna kọna mo de like christian fukini ọna kọna de ba de sadu e gbe kale ke faya ke sadu asi dada e si adu asi dada ta ba ti wa sadu asi yen tan e je ka wa ri mole bi mo se salaye yen so ta ba ti wa gun ta ko sinu ike funfun la n ko si je ko si gbe fun e je ka de bawo ni ase ma lo bawo ni ase ma lo to mo bo to e ka bo si ori eto pada lori ise ti mo n salaye fun wa pe báwo ni a se máa lo ọ̀sẹ̀ tí a gùn yìí ní ọ̀sẹ̀ tí a kó sínú penapu ọ̀sẹ̀ lux tàbí joy tako ẹ má se mistake o ẹ má kó lux àti joy sínú ẹ o tó bá pé joy ni méje náà la máa kó sí tó bá jẹ́ kí lux ni méje náà la máa kó sí a dẹ̀ máa make sure pé aya gbogbo pépà rẹ̀ dànù kó kú ọ̀sẹ̀ nìkan nínú ẹ̀ báwo la se máa lo kínní lẹ́yìn tá a bá ti gùn kínní yẹn tá a bá ti tó ti wà ní ọ̀sẹ̀ ẹ wá jẹ́ kí a ṣí ìdírí yẹn padà ẹ jẹ́ kí a ka psalm 136 verse 1 to 4 méje tá a bá ti ka sí tán ẹ dé bá sì máa ka sí fún odidi ọjọ́ méje gbáko nìyẹn.
basi ma kele isi yato si bi asi ma ri mole o se mo pe nigbati mo ni a fe ri mole ta ba ri mole monday la go mejila monday tuesday o di ago o di monday ojo e ose to tele ko to pe ojo meje yen ko to ba ye pe ojo mo to ba ye pe ojo monday ojo ojo monday na la setan ta ba ti de ta ti gbe wole ta ba si ta ba ka sam ye si uri etan je ka de ta ba ka ni monday tuesday wednesday thursday friday saturday sunday o di sunday ki ya to ka tan ba si ma ka ni ojojumo si uri e mi yen a gboro skip ojo kankan ni uri e koda ta ba to setan to mi penal pour ta fi ko yen to ba ku e je ka dale lori e je ka dale lori ka file be mo ku ka dale lori to ba ti wa di aro ojo to pe ojo keje bo ojo kejo a wa le ma wo e pelu kankan to da pelu ase olohun a ma ranu a ranu gba se ri nkan kan mo ko fe so fun wa lori eto yi kini nkan na o se pe boya ibinu ise ibinu bet igba mi e wo nkan ti mo salaye fun wa nsi en to wa be para ni so yi pe ni eleri ohun o wa nkaduna olohun si nsi belere wa kaduna phone ti wa mo pe elomi ani e to wa be paro eleri ohun ti ku tori pe ko se pe mo nkan ti mo salaye nsi jona wa ni nkan kan wallahi ko na wa ni nkan kan ta ba ni o na wa ni nkan kan ni pe oke o nkan te ma fi se kini o o ma worth bi abi 50,000 30,000 nkan te mo salaye nsi boya ni o na ni 25 boya lo na ni 2000 kan pe sti no elomi to le pe nsi pe mi da kun so ti pe se nkan te salaye fun asi bo se ri na niye ma wa rerin pe ti ma fi paro fun ko se ru nkan bayi ma fi paro fun yin ogungun bi mo se ma nso ogungun kin de ni tumo ogungun ni pe awon eyan po kódà tí wọn wà lórí ètò tí wọn lè ní iṣẹ ìlọwọ tí wọn jẹrìí sí ṣe ní ìmọ̀ sọ pé nísìnyí o máa parọ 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 bẹ̀rẹ̀ sí yóò ti tú èmi ò dẹ̀ dá ètò ilẹ̀ pé bóyá mo fi ń polówó ọjà kan no ọjà tí máa fẹ́ polówó máa ṣe máa polówó ẹbí báyìí bẹ́ẹ̀ bá pè mí lórí iṣẹ́ kan nísìn pé òkè iṣẹ́ yìí o mo ti ṣàlàyé sí wá pè mí ó ti mọ iye tó fẹ́ fi ṣe ọ̀rẹ́ dì ṣé tẹ bá pè mí lórí lẹ́sìn ṣé máa èmi mo mọ èmo sọ̀rọ̀ kan pé bábà ilẹ̀ lò tí mo dẹ̀ ṣàlàyé irúṣẹ́ yìí ṣe tí bá pè mí pé tí máa wọ ẹni tó bá pé ó pè mí lórí nǹkan yẹn máa wò pé kódà mo lè má dáhùn mo ti ṣàlàyé tó bá lè ṣe ò lè ṣe nìyẹn pé ẹ dákun nǹkan kan ṣẹṣẹ pé nǹkan kan náà èmi ò ṣe yẹn ọlọ́sìn ní jẹ́ kí n ṣe torí orúkọ rere ó sàn ju wúrà wúrà àti fàdákà lọ ẹ wá rí ọ̀rọ̀ tí mo mú wá fún alẹ́ nìyí náà ní iṣẹ́ àánú láti ọwọ́ èmi mutiu ọmọ yín olólùfẹ́ yín dr mutiu ti ayé mọ̀ sí ìròyìn jẹ́ àbọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí àbọ̀rọ̀ láǹsọ̀ fún mọ́làbí tó bá dénú àdó dèdè wọ́n sì ní bí abágúnyán sínú ewé tá a sì bẹ̀ sínú epo ẹ̀pà ẹni tí yóò yó ó máa yó ẹni tí kò ní yó kò ní yó rọmí kò jù báyìí lọ́nà ní òní èmi náà ni ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín dr mutiu ti ayé mọ̀ sí ìròyìn jẹ́ tó bá tó dìgbà míì a tún máa mú ọ̀rọ̀ míì tuntun yàtọ̀ sí eléyìí wá tọ́ Ìwájú ṣáàbí ti ta wá, ọlọ́run ló dé wà láyé. Ṣé lóhun lóhun tó ṣológun ló wà lẹ́ṣà? Ẹgbẹ́ wa ò ní tú o. All right, èèyàn mi ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Ọlátìgbòye yìí, President ti Yani. Èjì rẹ̀ o, wìrìwìrì lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú bàbá ẹ̀ Táíwò tí kò sọ.